Mother Celestia, Agbagba Joyi, Okunrin Obirin Ijo, Lori Joko, Leti Fope Fun Baba, Gege Bi Okan To More, Se Ma Fope Fun, Se Le Fi Yin Fele Jumare, Lori Joko Leti Fe Fope Fun Se, Egbon Kan Ti Mo Nwi. Ta Lo Ye Kan Fope Fun Se, Jesu Ni Ka Fope Fun. Alo ye ka fo pe fun se Jesu ni ka fo pe fun Iri la tokon la mu wa fele dun mare oba Alo ye ka fo pe fun Jesu ni ka fo ye ka fo ri bale fun ka fo yo bale fun ka fo ri bale fun ka fo yo bale fun Ise Jesu awa fi wa la Oya mo mo riri re Sorry, no, ni mo se unjo. O mo riri re. Sorry, no, ni mo se unjo. Tewo, tewo. Tewo, ma ibi. O mo re. Tewo, ma ibi. O mo re. Oya, oru kato bramila o. To munu mi du to pa mi le ri ayo alade wura ni awi ma le mu asoro ma ja se and we are just starting now se be fe jo tele ni se setan lati jo e ti setan hallelujah hallelujah hallelujah